Bagbe bala ala aro alukola ala kò sùn bilékeleke bala yóò sì kẹfun èmi la ló ní mo rí bàbá mi tó máa ń béèrè lọ alábẹ́fẹ́ mo tún dé ọmọ afẹ́ ní ìfẹ́rẹ́ alábẹ́fẹ́ mo tún ti dòde tó mi ò mo dé torí èèyàn mi pàtàkì tí ń ṣọjọ́ bí ó ní gangan ni mo dé torí Dorcas mo yan Olúwa tí ń ṣọjọ́ bí ó ní kórí jẹ́ ó pẹ́ láyé ọ̀rẹ́ mi pàtàkì tí ń ṣọjọ́ bí ó ní gangan ni ọmọ Àjàyí o mo ní ó dákun máa ń gbọ́ dídùn ẹnu mi mo lé mi mọ́lẹ̀ rẹ̀ mo mọ̀ bí agbègbè ọlọ́mọ gangan Efon Alaaye ṣánilé o ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ olókè méjì takọtabo lórí ara wọn gangan òkè kíni yá fọnà òkè sáradọ́ta ọmọ alágogo àjílù ọmọ aládùn rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà ọmọ eléré jìgìdì lójú ọ̀bọ̀n ọmọ eléré mẹ́fà takọtabo lójú ọ̀ọ̀ni èjì gborí kẹ̀ǹgẹ́ èjì pohùn òrodò èjì yóò kọ́ ń pòrúurú lójú omi nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ẹja yá bá pọn mi kẹbà níjà yá bá pọn mi ìṣẹ́ fẹ́ pọn mi lódò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni mo yin Olúwa o mo ní ọ̀dà kan máa ń gbọ́ dídùn ẹnu mi mo ní pẹpẹpẹ ní sọmọ wú nílé aró àtẹpẹ lẹ́sẹ̀ ń tẹ̀nà ìtarúkú ṣàwó ìtarúkú ṣàwó ìtarúkú tátátá adé àfúngbà ìgbàròdè Ọ̀yọ́ ìgbàrúlá ìgbàrúkàn ìgbàrú ṣe tàkítákí a kì í wáyé ẹni ká mọ́ nígbà ìgbàrẹ́ lóde ọ̀sálù ayé àdùn alóyin kélédùmarè wájú orí gbà rẹ̀ ló dọjọ́ alẹ́ o mo níta ló ní òkú ọmọ mẹ́fà láò fún ikú apá méjì akẹrin àrùn àṣẹ méjì àkejì èjì yóò kọ ńkọ òun ní jára ayé bẹ́ẹ̀ ni ò ní jẹ́rọ ọ̀run happy birthday to you mo yin Olúwa ọmọ Àjàyí tí ń ṣọjọ́ bí ó ní gangan I wish you long life and prosperity o nọ́mbà wá níta ló ń kí ọ lọ́wọ́lọ́wọ́ sọ fún wọn pálábẹ́fẹ́ vitamin C lórúkọ tèmi ń jẹ́ ọmọ wọn nílé olómù làpẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágogo dá àsìgbà tí ń bẹ lọ́nà tó mú.